ó ṣògùn o, ikú ẹran, ó ṣògùn o, ikú ẹran, ó ṣògùn yè, ẹran kú, èèyàn ó yè. àjọ ọdẹ ó wálé, Bẹ́ẹ̀ni, ọjọ́ ọdẹ ó wálé. àwọn ó tún fọbẹ̀ jẹun. Bẹ́ẹ̀ni, á fẹ́ràn jẹ. Ó kọ yín. Orúkọ mi ni Ọ̀jẹ́lẹ̀yẹ Ìdòwú. Ilé wo? Ní ilé Adéṣínà Ìyò nílùú Òkè Ò. Ọdẹ ni yín. Bẹ́ẹ̀ni. Ẹ wá jọ jẹlẹyẹ. Bẹ́ẹ̀ni. Bó ní ẹsẹ jọ papọ̀ mọ́ra wọn. Sẹ́ẹ̀ tó léegun. Àwọn léegun la fi jẹ́ ọ̀jẹ̀. Àwọn léegun yẹn ni wọ́n fi ń pe àwọn bàbá wa. Àwọn wá tẹ̀ mọ́ wa la, wọn ò tẹ́ ó kọ Ògún mọ́ wa lára. Àwọn bàbá yín léegun, ẹ̀yin nẹ́bọn. Bẹ́ẹ̀ni. Ta lọ̀gá yín tó kọ́ yín sí ọdẹ? Bàbá tó bí mi ni. Bàbá tó bí yín náà ni ọ̀gá yín. Bẹ́ẹ̀ni. Ǹjọ́ wọ́n gbébọn fún yín, kí lẹ kọ́kọ́ fi pa? Gbébọn máa dún lọ́wọ́ èèyàn gbìnrà. Akéré nígbà tí wọ́n gbébọn fún wa, oko là ń gbé. Nítorí wípé àwọn bàbá wa oko ni wọ́n fi ṣe ibùgbé. Wọ́n sì ní wọ́n ra ẹ̀rọ sóko. Nídìí ẹ̀rọ yẹn ni wọ́n fi wá sí pé ká máa ṣiṣẹ́ ẹ̀rọ. Ẹ máa lọ tàbí? Èlùbọ́. Bẹ́ẹ̀ni. Lẹ́ máa lọ. Bẹ́ẹ̀ni. Ẹ̀bà. Bẹ́ẹ̀ni. Tá bá ti kúrò nídìí ẹ̀rọ, àwọn ẹ̀gbọ́n mi wọ́n gbébọn, wọ́n gbaná ogbó lọ. Lálẹ́? Lọ́sàn-án nírọ̀lẹ́, tá bá ṣíwọ́ nídìí ẹ̀rọ nírọ̀lẹ́. Àwọn ẹ̀gbọ́n mi wọ́n gbébọn, wọ́n gbaná ogbó lọ. Wọ́n ń pẹrẹ wá. A sì jọ máa jẹ ni. Mo bá sọ fún bàbá mi, mo ní ní lọ dí ẹ̀rọ lọ́la. Tí ẹ bá fi gbébọn fún mi, kémi ní ò gbébọn lọ kí n lọ pa ẹran wá. Bàbá ní má fèé níbí náà. Òun kọ́ wọn náà níbọn. Bàbá sì ṣe bẹ́ẹ̀. Níjọ́ ni gẹ́lẹ́ tí mo ní ìnílọ dí ẹ̀rọ, mo di ní ọjọ́ kejì ọjọ́ tí mo ní lọ dí ẹ̀rọ, ọjọ́ tí mo ní lọ dí ẹ̀rọ, ọjọ́ náà ló ní wá Ìdòwú, ìbọn nìyí. Ó sì kì í. Bọ́n ṣe bọ́dẹ ṣe kì í bọ́n. Lójú yín? Bẹ́ẹ̀ni. Ó gbébọn fún mi, ó fi ewé gúnlẹ̀ gẹ́gẹ́ bí àṣà. Ó ní kí n yẹn sí. Èmi náà ti rí bí wọ́n ṣe máa gbé. Bẹ́ẹ̀ni. Ó nẹ̀ bọ́n ni, ó nẹ̀ fún bá a ṣe náà ni òun náà ti bá àwọn ẹ̀gbọ́n mi ṣe yìn. Mo bá yìn sí ewé ni. Ọjà ewé ni gbùrùgbùrù. Ó ní lóòótọ́ ni, ó lọ tó bọ́n yìn. Ọba ní kí n lọ núgbó. Igbó ni à ń pè ní igbó Ládọ̀dọ́ràn. Ládọ̀dọ́ràn. Bẹ́ẹ̀ni. Nígbà tá a dé náà gbó, mo bẹ̀rẹ̀ sí ní wá ọ̀kẹ́rẹ́ kí agbára mi ò tí ì ká àwọn ẹran ńlá. Mo bá rí òwí lérí igi. Òwìwí. Bẹ́ẹ̀ni. Mo bá yìnbọn sí. Ó sì bọ́lẹ̀, ẹran kú. Afẹ̀rẹ̀jẹun yọ ni. Bí mo ti pẹ́rẹ́ nìkan náà mi dùn. Wípé mo ti dọdẹ lónìí. Ẹ̀bà. Mo gbébọn mi. Ọdẹ ti yá. Ìrìnrìn wa abúlé lọ ni. Bí ẹ pè rin. Bẹ́ẹ̀ni. Náà mi dùn nígbà tí yìnyín rí. Mo wà abúlé lọ. Ó bá mi mọ pẹ́rẹ́ dé o. Bàbá lọ káre. Ọ̀tọ̀ dẹ̀ ṣe. Àmọ́ díẹ̀díẹ̀ ni o. Wọ́n bẹ̀rẹ̀ sí fi iná alẹ́ wọ́n fi hàn wá. Táwọn bá ṣáájú, àwa ni wọ́n mú tọ́ọ̀ṣì lọ́wọ́ lẹ́yìn. A máa dọ́gbọ́n. Torí iná kábàdì ni wọ́n ń tàn. Àwa ni wọ́n mú tọ́ọ̀ṣì lọ́wọ́. A máa dọ́gbọ́n fi rí iná bọ̀ ní lẹ́yìn wọn. A fi àmì sí wọn. A fàyèlẹ̀ sí wọn. Nítorí tá a bá fàyèlẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ni. Àwa lè àsìkò tí wọ́n bá rí ẹni tí wọ́n bá fẹ́ yìnbọn. Ká máa jẹ wọn lọ́wọ́. À ń rí díẹ̀díẹ̀ wọ́n ti ń yìnbọn. Ó di pé wọ́n ní kí àwa náà ká wá yẹ̀ wò.
bá a ti lọ lánàá ní Ìdòwú wọn náà wà lọ ṣe bẹ́ẹ̀ wò lónìí. Mo sì gbébọn mi wọ́n na kábàdì mi. Nírọ̀lẹ́ báyìí ní ti nà án torí sí mi ń wí pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ mọ́ ń dọ́dẹ̀ bọ̀. Abla so náà wà. Bẹ́ẹ̀ ni. Wọ́n nà án ó di lálẹ́ bá gbé nẹ́rù. Mo ṣe kọ́kọ́ wọnú igbó. Ehoro ni mo kọ́ yá rí. Ìbà. Ìyìnbọn sí ehoro. Kọ́lá. Ehoro kú. Mo tún gbéṣẹ̀ díẹ̀. Mo kì í bọ́n ní tẹ́wọ̀n, mo tún gbéṣẹ̀ díẹ̀. Mo rí àparò. Mo yìnbọn sáparò. Àparò kú. Àbáwọ̀ ìṣèjú báyìí náà lọ. Ilé yìí ṣe bí wọ́n ti ṣe náà ní. Ọba tán. Ó di díẹ̀ a bẹ̀rẹ̀ sí ní ṣe. À ń ṣe títí èdè lónìí. Ẹ ti wá dọdẹ. Ẹ ti wá dọdẹ. Kí wọ́n á ní ìrìn àjò yín nídìí iṣẹ́ ọdẹ yìí láti gbà náà. Àwọn ìrírí yín ní sísẹ̀ntẹ̀lé. Ẹ ṣeun atọ́kùn. Náà. Ìrírí pọ̀. Ìbà. Àmọ́ a lè sọ bíi méjì. Yóò tiẹ̀ ju méjì lọ. Lákòókò kan igi kan ń bẹ lóko ọ̀dọ̀ wa. Igi ni ó wà gẹ́gẹ́ bí ojú ọ̀nà báyìí. Tí àwọn ọlọ́kọ̀, àwọn katakata tí wọ́n máa ń ṣọ̀nà ni àwọn gọ́fìmẹ̀ntì wọ́n máa ń ṣọ̀nà fún wa lọ́nà oko wa pé ọ̀nà oko. Igi àràbà igi. Tí wọ́n bá gbé ọkọ̀ débẹ̀, tí wọ́n bá fún igi tá à ń wí, nígbà tábí pa àyà gan igi ọ̀tọ̀ dìde. Irọ́ o. Olóòtú. Tí wọ́n bá gé. Wọ́n hu. Láti ilẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n hu tí gbòǹgbò. Ó ṣojú mi ni kò jẹ́ pé wọ́n ń sọ fún mi kọ́. Wọ́n hu. Wọ́n bá hu igi tá à ń wí nígbà tábí pẹ́ igi ọ̀tọ̀ dìde. Wọ́n gbọ́nẹ̀ kọjá lára rẹ̀ ní olóòtú o. Wọ́n gbọ́nẹ̀ kọjá lára rẹ̀ ní. Wọn ò rí igi tá à ń wí ṣe lọ́kàn o. Igi tá à ń wí méjì ni akọ àtabo ni. Lónìí ọ̀kan fìbínú kú náà gí ni. Ó kun ọyọ kan lérí ilẹ̀ lónìí. Wọ́n lè mú yín débẹ̀ tí bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yín mú yín dé igi ìtẹ́rì. Ẹyọ̀kan tó kàn òun náà kọ̀jọ́ pọ́ lápá lára, kọ̀jọ́ pé ó ti rí báyìí ni. Wọ́n pé wàhálà pọ̀. Wọ́n ti ń di ẹ̀. Kí ló sì fà á tí kì í fi máa ṣe bẹ́ẹ̀? Tá a bá wà ní lóko, tá a bá gbé ní ọdẹ rò, tá a bá tẹ́nẹ̀ lọ, igi yìí yóò tẹ́nẹ̀ sórí ni. Lórí àràbà yẹn. Bẹ́ẹ̀ ni yóò tẹ́nẹ̀ sórí ni. Náà ni ó dàbí fìtílà báyìí, bí fìtílà bí àwo báyìí ni kíní yẹn ṣe kótókó báyìí. Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣojú sí ojú tèèyàn bá tọ̀. Yóò tẹ́nẹ̀ nì sí sórí. Orí igi. A lè débẹ̀, òtútù lè máa ṣe bí ẹ mú wa. Àmọ́ tó pé a ní àwọn bàbá kò jẹ́ kó lè pé òun ní ìgbéra kankan tí ó dá lórí wa. Ìrírí yín kẹ́nẹ́ nù. Ìrírí kẹ́ni ni. Ìrírí kejì. Olóòtú níbi iṣẹ́ ọdẹ. Ọlọ́run ó járí ìtàn rí sọ, Ọlọ́run sì ṣeun. Ire náà là ń sọ lónìí. Àdúpẹ́. Èyí tí ó ja burú bẹ̀ Ògún ò ní fi kàn wá o. Àṣẹ. Alóko ọdẹ. Nígbà tá a dóko, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìgbẹ́ ọ̀sán ni kì í ṣe ìgbẹ́ olóru o. Ìbà. Ìgbẹ́ ẹ̀sọ́ ìgbé ni. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní rúgbó. Wọ́n rúgbó bọ̀. Ọlọ́run ṣeun. Àwọn eléèdú wọ́n togi kalẹ̀. Gbójú ìwé iná mú igbó rondóròndò ní bẹ ní lọ́nà Ẹ̀gẹ̀nẹ́ báyìí. Ìbà. Bí ẹni táwọn ibi ṣe ń bọ̀ nìyí, ó jẹ́ akọ gàlà.
bí ṣe ń bọ̀ nìyí bí ṣe ń bọ̀ nìyí ẹni tá à ń wí yìí ó kù díẹ̀ kọ́kàn mí ọba dúró ti tọ́wọ́ ta tọ́dẹ fi yìnbọn sẹ́rin ẹni bá dúró nígbà tó dúró ó fi sí sàmì nìbọn tá à ń yìn atọ́kùn ẹ̀rín gbìjà èèbà igi èédú tí wọ́n tò kalẹ̀ naam òun lọ́lọ́run fi ṣe sábàbí nítorí rígi tí mo lè gùn lẹ́gbẹ̀ẹ́ nà pápá sí ni bẹ́ẹ̀ ni igi èédú ni lọ́lọ́run fi ṣe sábàbí ẹni tọ̀ mí bọ̀ bẹ́ẹ̀ ni mo bá yẹ̀ sí ara igi èédú ó dà díẹ̀ rú náà igi èédú ni ó kàn sáré lọ ọba lọ wó lulẹ̀ wọn nǹkan tọ̀hún ẹni tá à ń wí yìí olóòtú wo tí ń bẹ lérí ẹ̀ ó gùn ọjà pa lọ ó gùn ọjà pa lọ ó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò kọjú ìjà dàbá Ọlọ́run ojú orí wa ṣe ní nǹkan kan Ọlọ́run ní á rí iná ìlú jẹ ìrírí yín mi nǹkan ìrírí mi atọ́gùn ọ̀pọ̀ ọdẹ a lo oko ọdẹ naam tàtà dé oko ọdẹ nígbà igbó ni igbó afúnlẹ́lẹ́ là ń pè bí mo ṣe yọ ní mo ṣe wọ kò ní báyìí mo bá rí iná bí mo ṣe ní àràbà ń tẹná lẹ́ẹ̀kan irú náà ni wọ́n bá tàn ẹni tá à ń wí kò jù báyìí náà lọ irú ọdẹ wa wà lélẹ́yìí tọ́dẹ bá sì ríra wọn bẹ́ẹ̀ ni ní tọ́ bá pàdé náà gbọ́bẹ̀ náà á di ìyèkan ni á kíra wa á súnmọ́ra wa á dára wa mọ̀ ó kù díẹ̀ kí mo fẹ́ pàdé ẹ̀ pé tó nígbà tó jẹ́ pé mi wò pé kí n kí ẹni tí ń bọ̀ n bá fẹ́ sún wọn tán báyìí atọ́kùn lẹ́yìn mi ní ìtàn lọ rí àti àgbè tí ń là dé irú ẹran wo ni lòun wá ń dẹ ọ̀dà èmi ní ọ̀tàn padà wípé ó ṣe ṣe kọjá wípé ẹni tọ́lọ̀ bùkéènì kájọ kó pa káka mọ́ bẹ́ẹ̀ni tọ́mọ tọ́kùn díẹ̀ kí n pàdé ẹ̀ atọ́kùn nítàn rí níwájú mi lọ́hùn àti àpè yìí àwa lélẹ̀ nígbà tí ó yá ìrí mi wú a sì ní fímọ́ lọ́wọ́ tá a máa fi mo bá fímọ́ ni gbà mo fímọ́ ni atọ́kùn mo wá tì mí ohun ò rí mọ́ o ẹ wá tí n ò rí mọ́ ìyá kò yìnbọn sí mi o èmi ní ò yìnbọn sí o ṣé kì í sọdẹ ni ọjọ́ mi lójú ọdẹ lèmi pé nẹ́tì mi wò ní súnmọ́ra wa ká fojú kẹra wa tá a wá ni àmọ́ mo fura wípé àlùjọ̀nnú ìwìnlẹ̀ ni ìwìnlẹ̀ ni ìwìnlẹ̀ pàdé ń bẹ́ẹ̀ ni nítorí ṣọwọ́ gàárì ọ̀pọ̀ pọ̀ jù kò jẹ́rì ìdodo lọ. ìgbà tẹ́ ẹ kú ń bẹ̀ tán kí ló dé tẹ́ ẹ họ. yìnyín lè họ. yìnyín lè họ. gbọ́ jẹ́ pé ìwé ṣàwọ̀ṣe ọdẹ ló bí mi ni ọdẹ ló sì gbébọn lé mi lọ́wọ́. ẹ rí ìwọ̀n ẹ̀kọ́ ó sì ṣàdúrà fún mi wípé ò ní kó náà sí o ò sì ní rìn náà sí o ó sì máa lọ rí ọ máa bọ̀ rí àjáwájú lògùn ó sì máa jà kò ní jàjẹ́ yìn. ní tí òjì ń họ ni ọkàn mi balẹ̀ eré ohun tí mo gbé lọ́wọ́ kò sóògùn o kò sí kinní kan o. àyìntẹ́ ìwé náà nù pé kò sóògùn kò sí ni náà mọ̀ ń sọ. kò sí ni. ìrírí yín mi nǹkan ìrírí torí ilé ìrírí la wà. ẹ lóòtú. náà. alọ náà alóko ọdẹ nígbà tá a dóko ọdẹ. ẹ rántí igbó yẹn. igbó tá a lọ táwọn wí.
gbé eléwúro ni. ewúro. Bẹ́ẹ̀ ni. wọ́n á ń gbọ́ yín. Nígbà tá a dénú igbó atọ́kùn ìmàdò ni mo rí. ìmàdò. Bẹ́ẹ̀ ni. èèbà. Bẹ́ẹ̀ ni ìmàdò tá à ń wí yìí, tí mo bá sọ fún yín pé ìbọn ọ̀pá 4 ni mo yìn sí kó tó di pé ẹran kú. kí ló fà? ó jẹ mí náà lójú o, nítorí báwa sì tí ìbọn sí náà la yìnbọn sí. tá a bá yìnbọn sí báyìí tẹ́ni bá ṣubú báyìí ẹni ọ̀tàn dè. tá a bá yìnbọn sí báyìí tẹ́ni bá ṣubú ẹni ọ̀tàn dè. Ọlọ́run sá ṣeun ààrẹ rìn pa o. kí ló fà tẹ́ fi yìnbọn 4 sí? kí ló fà tẹ́ rìn òkú? ọ̀wá ni ìbọn ọ̀wá ni. ìbọn òkú. kòkó ó ti yẹ kókó ọba lérí ẹ̀mí. ìyẹn mà lágbára kẹ. mo fẹ́ béèrè ìbéèrè kan. ṣé ẹ pawin rí? ìpawin rí o. pẹ́ pawin rí ìbá lè rí fọ́tò rẹ lọ́dọ̀ yín. ìpawin rí o. a máa ríra àtijọ́ win. àti tí ìbẹ̀rẹ̀ sí lo fóònù láyé ìgbàanì. àbáyà èyí jẹ́ pé àgbẹ̀ tira báyìí náà olókèrè là ń wúra àmọ́ mo ti mọ̀ wípé dájúdájú ohun tá à ń wò yìí kì í ṣe. ṣé ẹ bá aṣọ rẹ ni? àbá aṣọ rẹ òun ń lọ àwa náà ń lọ, ohun tó wọ́n jẹ lòun ń wá, ohun táwa náà jẹ ni àwa náà ń wá. òun rìn àjò àwa náà rìn àjò. èyí tá a fi apàdé ẹni tá a kíra ẹni a ní oore ọ̀fẹ́ àtijọ́ ọdún tira wa àtijọ́ rẹ̀. kíra ẹ lè ní nọ́mbà rẹ nù. kò sí. ẹ ní nọ́mbà rẹ. kò sí. ọmọ ṣe o. kò sí. ìgbẹ́ wo lẹ lọ tó dàbí nǹkan? ìgbẹ́ tí mo lọ tó dàbí nǹkan. atọ́kùn. naam. Ọlọ́run ní jẹ́ àṣìṣe. àṣẹ wá. Ògún ni ò ní já há. àṣẹ o. ìgbẹ́ tí mo lọ tó dàbí nǹkan. nínú igbó ni mo wà ní lóru ijọ́ tá à ń wí yìí. nígbà tí mo dìgbẹ́ mo bẹ̀rẹ̀ sí ìbọn tí n bá rí ehoro tí n bá yìnbọn, tí n bá rí ọ̀yà tí n bá yìnbọn pa wọ́n. kí ló dé? báwo làárín yìí ṣe rí tó fi á rí báyìí? mo bá bọ́gun sọ̀rọ̀. mo bógun sọ̀rọ̀, mo lóbì lọ́wọ́, mo bógun sọ̀rọ̀. Ògún báwo ló jẹ́ táàrin yẹn tó fi rí báyìí? àìtàsé nígbà tí mo rí ẹran, tí ń rí ẹran, ẹtu ni mo rí. nígbà tí mo rí ẹtu, lẹ́yìn ìgbà tí mo kóbì fógun tán ni o, mo bá yìnbọn sí i. tí n bá sọ fún yín wípé atọ́kùn, ìbọn mi fọ́n ká wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí ni. ó fọ́n ká wẹ́lẹ́wẹ́lẹ́ ni. ohun tó wá yà mí lẹ́nu jù kò ju pé ẹtu tá à ń wí ìbọn pa. bẹ́ẹ̀ ni. ìbọn yẹn dẹ̀ tó fọ́. bẹ́ẹ̀ ni. ẹni ò lè jẹ́ nǹkan kan ó ṣe yín. ọ̀rọ̀ ta yẹn kò wá sẹ́yìn padà. kò wá sẹ́yìn, níwájú náà lọ gbà lọ. àmọ́ irin ìbọn ó fọ́n ká débi wípé wọ́n bá rí ìbọn ni wọ́n ó pe ẹni tó yìn. kò sí ẹni tó yìnbọn yìí kò lè sí láyé mọ́. ó dàbí nǹkan lọ́jọ́ tá à ń wí yìí. ọjọ́ èlé ìgbẹ́nu. adélé nígbà délé èrè ni mo kọ́là yìí mo ṣe fún bàbá. bàbá báàrin ti rí bó ti rí ni o. bàbá lọ́dà kò sí ohun tí tá a ṣe kò ju wípé ọ̀rẹ́ wà fógún, ọ̀rọ̀ àjẹmọ́ fógún, ọbẹ̀ náà ni o. abẹ́ Ògún. kò dá dúró báyìí o. wọ́n má jẹ́rú ọ̀ṣẹlẹ̀ mọ́ abẹ́ Ògún. nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dàbí fógún olóòtú,
Ògún ní tí wọ́n bá dàbí obì ọ̀yìn tó bí ẹni ọ̀bá yẹn àáfọ̀ tán ṣe àwọn ní irọ́ bẹ́ẹ̀ kọ́ o. Ọ̀dà ká má tán rí okùn lẹ́yìn mọ́ o. Wọ́n ń béèrè gbogbo nǹkan, ǹjẹ́ ẹni yìí ń jalè ni? Ní bẹ́ẹ̀ kọ́. Láwọn tó mọ ohun tí ń dàbí tí wọ́n mọ bì í dá o. Ẹni yìí ń fẹ́yàwó ẹlẹgbẹ́ ẹ̀ ni? Wọ́n ní bẹ́ẹ̀ kọ́. Ẹni yìí ǹjẹ́ ó febi pa ìwọ Ògún ni? Ògún ní bẹ́ẹ̀ ni. Bí wọ́n ṣe wí fún wa níjọ́ ni o láwọn tí wọ́n ń dàbí o. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní Ògún ní ó febi pa òun ni o. Ọ̀dà ǹjẹ́ Ògún má bínú o. Wọ́n fìyà jẹ mí, má fara pamọ́ jẹ mí yà o. Ní wọ́n bá bẹ Ògún látọ̀dún náà, Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọjọ́ èlé ìgbẹ́nu. Bẹ́ẹ̀ ni. Ìjọ ìwúlẹ̀ ẹ̀ lè gbàgbé láéláé. Òkú ọdẹ tẹ́ ẹ̀ lè gbàgbé láé tẹ́ ẹ máa rántí. Ṣé tíná mi dùn? Tẹ́ ẹ máa rántí. Tí ì máa rántí. Pé àlòkù kan. Ọlágbára o. Gbogbo èyí tá à ń sọ yìí náà a lè gbàgbé. Àmọ́ èyí tọ́tọ́ jẹ́ má lè gbàgbé rẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó jẹ́ má lè gbàgbé rẹ̀ òun ni wípé mo lọ ọ̀gbẹ́. Nígbà mo lọ ọ̀gbẹ́, mo ti dẹ̀gbẹ́ lọ, ò rí nǹkan kan pa. Tá à ń wọ abúlé bọ̀, mo wọ abúlé mi lọ. Nígbà mo dé, nígbà kù díẹ̀ kí n dé abúlé mi, mo ṣe bá wọn ìyá bí wọ́n jẹ́ ni nì. Ọ̀rẹ́ kìíní ipa ẹ̀pá ọ̀pá. Ọ̀rẹ́ kejì ipa ọ̀pá. Ọ̀rẹ́ kẹta ipa ọ̀pá. Ọ̀rẹ́ kẹrin ikò atọ́kùn. Naam. Wọ́n pa wọ́n débi 9. 9. Bẹ́ẹ̀ ni. Láwọn ìyá tó tọ́ yà dáadáa. Wọ́n pa wọ́n débi 9. Láàrin kẹ́nẹ́ kì í ṣe oko méjì o. Bẹ́ẹ̀ ni. Láàrin kẹ́nẹ́. N lè gbàgbé. Orógun dùn mí ná. Lọ́rọ̀ ìdí iṣẹ́ ọdẹ yìí, níjọ́ wo nínú yín ló wá dùn jù? Yàtọ̀ fáwọn tẹ́ ẹ sọ yìí. Níjọ́ tí iná mi dùn jù. Níjọ́ tí iná mi dùn jù, òun ni pé wọ́n dẹ̀gbẹ́ láàrin bí odidi oṣù tí n pa nǹkan kan. Kí lẹ wá ń jẹ? Tó bíi ká wọ́n lọ ilé kí wọ́n lọ ra bẹ́síkẹ́ wá fún wa, wọ́n ra lákìṣe wá fún wa. Èwo ni bẹ́síkẹ́? Bẹ́síkẹ́ ẹ̀wà ni wọ́n fi ń ṣe, ẹ̀wà sóyà ni wọ́n fi ń ṣe. Èyí lákìṣe ẹ̀dọ̀ màálù ni wọ́n máa ń sè. Ẹ̀dọ̀ màálù. Àbí fún ẹ̀jẹ̀ màálù òun ni wọ́n máa ń sè. Ẹ̀jẹ̀ màálù lẹ́wà máa jẹ. Nígbà tá a bá rí un jẹ, ọdẹ ò sì ní jẹun lásán. Àánú yín ṣe mí o. Màá gbọ́. Mo bá ó sàtó bí oṣù kẹrin bá gbébọn mi. Mo bá tán ní tó ń kú tán gbìyànjú wò lónìí. Torí ọ̀rẹ́ mi, ó sú mi ọ̀rẹ́ mi. Ọ̀ṣọ́dẹ. Àwọn bá wò pé ọ̀ṣọ́dẹ. Mo bá wọ náà gbó lọ. Nígbà mo dé náà gbó, ọkàn dénú ẹ̀gẹ́ ni. Mo bá rújú wá, ìlú táwọn wí jẹ́ mẹ́rin. Kí á rè é. Èmi tí ẹ pé ara ń ro láti jọ́ mẹ́ta tí wọn ò rí bọn yìí, tí láti bí oṣù tí ń rí bọn yìí, wọ́n bá yìnbọn sí. Ọba sì sáré wá gidigidi yóò tiẹ̀ kọlù mi, mo pè é, mo sá ṣe díẹ̀, ọba wọ̀gbẹ́ ní bá wọ̀gbẹ́ ṣọ́rọ́. Bí mo ti ìbọn náà ní tó ń gbọ̀n, atọ́kùn ń gbọ̀n báyìí pé irú ẹran wà ní. Mo tiẹ̀ tán ìbọn lónìí ń pa ni. Mo ti sọ pé gálà. Wọ́n tán ìbọn lónìí ń pa ń gbọ̀n ni. Wọ́n bá lọ bí mo ti ìbọn sáà ń wo bàjẹ́ àbọ̀ mi lọ. Ẹran tí mo rí ojú ẹ̀ ò ga tó báyìí. Àṣé ọwọ́ tèmi gbé ọ̀tọ̀ níbi tí ẹran wà, ọ̀tọ̀ níbi tí tèmi ń wò. Ọwọ́ tí mo gbé ẹran ò ga tó báyìí. Mi sàn ń wò lọ, ara mi sàn ń gbọ̀n sìlàsìlà náà ni. Nígbà tí a wá gbọ́ yìí. Àwọn ewé tí bá gé lẹ̀ ń wò lọ́rùn. Èyí sàn ń wo bí ìbọn mi ṣe bá lọ bó ṣe bá gí lọ.
mo rìn díẹ̀ síwájú olóòtú bá bá ìyá gàlà. Ẹ rí bí mo ti yìnbọn sí kò lè yípo láàrin rárá, èkejì ẹ̀ lọ sá wọgbó. Ọwọ́ tó tì bọlẹ̀ bó ṣe wà náà nìyí. Iná mi dùn. Tí ìbọn wa èyí tó sáré wa náà dọ̀ yín sí bàbá ni. Ó rò bọ́mọ lòun, ọmọ ìbí nǹkan lòun. Ẹ̀rọ mú. Ààyìn rí òun mú. Ó lágbára o. Níjọ́ wa ló bá yín nínú jẹ́ jù. Tó dé ọdún. Ọjọ́ tó dé ọdún ju pé Ọlọ́run ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ògún. A dúpẹ́. Adẹ̀gbẹ́ lọ náà ni o. Nínú ọgbẹ́ náà ní rírí ọdẹ wà. A wọgbó lọ. Ehoro lásán mo yìnbọn sí. Nígbà mo yìnbọn sí ehoro táwọn wí. Bọ̀nba. Àti agbọ́. Àti apè yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ilé ehoro kí. Bẹ̀rẹ̀ sí ilé ehoro kí. Bẹ̀rẹ̀ sí ilé ehoro kí. N ò rí ehoro táwọn wí pa o. Atọ́kùn. Irọ́ o. N ò rí pa. Ehoro yìí lọ. Ó tún wá gbé mi ṣubú. Nípa rẹ̀ ní lẹ́sẹ̀ mi yóò. Gbé yín ṣubú. Bẹ́ẹ̀ ni irin ìbọn nígbà tí n lè lọ kìràkìtà. Ẹnu ìbọn gún. Ẹsẹ̀ yín yóò sì ni. Ó là mí lẹ́sẹ̀ gbẹgẹdẹ ni. Yóò sì tì ní. Ehoro táwọn wí ọ lọ. Mo wá jókòó mo ronú. Látọ̀dán náà n ò jẹ́ lé ẹran tí ń bá yìnbọn sí ẹran tí ń bá fi rí pé ẹran ti kú jù lẹ báyìí. Wọ́n máa lè lọ. Nígbà tí ìbọn ò bá jẹ èyí ṣe pé ìbọn ò lè dún mọ́. Kò jẹ́ bí ọjọ́ táwọn wí bó ṣe rí. Afẹ́kẹ́ fún wa ní àjò kan tó lè wúlò fún gbogbo àwọn tí ń wò yín tí ń gbọ́ yín. Ọ̀dà. Àní ṣìṣe. Àṣẹ. Tí a bá ti ń ta yóò máa jó. Àṣẹ. Tí a bá ti ń tẹ̀ yóò máa fọhùn. Àṣẹ. Gẹ́gẹ́ bí ìyọ́nú. Bẹ́ẹ̀ni. Àwọn bàbá wa ń pe ewé kan ní òmíṣìmíṣì gógó. Á ja ewé yìí. Á wá iyọ̀ díẹ̀. Á wá odidi atare kan. Á gbé kaná. Á bá máa kóná sí ìdí. Ó dé dú. Á gbé kaná. Á jò. Á jò. Á jò. A fi tá bá ti jò tán bẹ́ẹ̀ a máa bù sí àtẹ́lẹwọ́ níwọ̀nba ni. A máa fa alá àfomi. Àfomi sí. Àfomi lò. Ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ọ̀jẹ́lẹ̀yẹ Ìdòwú. Láti ilé Adéṣínà Ìjò nílùú Òkè o. Oyè wo ní ń bẹ lórí yín? Oyè tí ń bẹ lórí mi. Mo lóyè. Oyè wo ní ń bẹ lórí yín? Ọmọ ọba ni wá. Ọmọ ọba ni. Bẹ́ẹ̀ni. Ọmọ ọba ìjagun bí ẹrú o. Inú ògùn ò ní jó yín. Àṣẹ. Ẹ pẹ̀lẹ́.